ẹ màmá jọ gbogbo ń tá a ti sọ sẹ́yìn ẹ já lọ rọ́jà rẹ̀ o ẹ já lọ wo nǹkan tá a ti sọ gbogbo ń tá a ti sọ sẹ́yìn ẹ já lọ gbọ́ o ẹ jẹ́ ká lọ tún jókòó ká pe àwọn ọmọ tẹ́ ẹ bá mọwọ́ mídíà ẹni tí ò bá mọwọ́ mídíà ká pe àwọn ọmọ tí wọ́n tán bá mọ̀ ń pa ẹ o gbogbo ń tá a ti sọ àwọn nǹkan míì bẹ tá a ti sọ sẹ́yìn tó yẹ pé tán bá gbé wá fẹ́ lómi pé wọ́n ló sọ báyìí àwọn ọmọ tó bí gan sọ wọ́n pé jókòó lẹ̀ pé dáàdì ẹ̀ ń ṣe èrè ni. ẹ màmá jọ gbogbo ń tá a ti sọ sẹ́yìn ẹ já lọ rọ́jà rẹ̀ o ẹ já lọ wo nǹkan tá a ti sọ gbogbo tá a ti sọ sẹ́yìn ẹ já lọ gbọ́ o ẹ jẹ́ ká lọ tún jókòó ká pe àwọn ọmọ tẹ́ ẹ bá mọwọ́ mídíà ẹni tí ò bá mọwọ́ mídíà ká pe àwọn ọmọ tí wọ́n tán bá mọ̀ ń pa ẹ o gbogbo tá a ti sọ àwọn nǹkan míì bẹ tá a ti sọ sẹ́yìn tó yẹ pé tán bá gbé wá fẹ́ lómi pé wọ́n ló sọ báyìí àwọn ọmọ tó bí gan sọ wọ́n pé jókòó lẹ̀ pé dáàdì ẹ̀ ń ṣe èrè ni. ẹ já lọ yẹ̀ wò dáadáa o gbogbo orú nǹkan bẹ́ẹ̀ tá a ti sọ sẹ́yìn ẹ já lọ revise ẹ̀ ká lọ wo nǹkan yẹn o. àfáà mi ti sọ̀rọ̀ tó jẹ́ pé tán bá lọ gbé wá pé gbọ́n tí wọ́n náà sọ lọ́dún báyìí social media tá ń lò yìí lágbára ó lágbára gan gbogbo nǹkan tá a ti sọ sẹ́yìn àní ẹ jẹ́ pé àwọn ọmọ tí wọ́n mọ owó ẹ̀ pé tọ̀ ọdún báyìí ni mo ti ń sọ̀rọ̀ sórí sí mídíà tán ti ń bá mi upload ẹ o ẹ bá mi wá kan o èyí tó bá ṣe é yọ ńbẹ̀ ká tètè yọ o èyí tá bá máa achieve ńbẹ̀ ká fi sí achieve kó jẹ́ sí pé yìí nìkan lẹ máa rí o. àwọn fatuwa mi wà tẹ́lómi ti mú wá àwọn ìdájọ́ mi wà tẹ́lómi ti dá mò ń bẹ̀ wá torí tọlọ́run gbogbo tá a ti sọ sẹ́yìn ẹ jẹ́ lọ wò ó. Al-Qur'ani sọ fún wa wípé وكل إنسان ألزمناه طائره في عنقه لا إله إلا الله ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا. Kùránì ní kí gbogbo èèyàn máa rántí o كل إنسان gbogbo èèyàn كل إنسان ألزمناه طائره في عنقه níjọ́ tá máa gbéwé ẹ̀ lé lọ́rùn báyìí ìwé iṣẹ́ rẹ̀ in tó sọ in tó ṣe in tó wí tá máa gbé sọ́rùn ẹ wa nukhriju lahu yawma al-qiyamati kitaban yalqahu manshura tí wọ́n gbé hàn lọ tí wọ́n gbé kọ lọ́rùn báyìí pé in tó sọ rẹ̀ o in tó sọ leléyìí wọ́n máa sọ fún ẹ wípé ikra kitabaka kafa bi nafsika al-yawma alayka hasiba ó yá máa ka tó sọ máa ka fatuwa tó dá fáwọn èèyàn máa ka tó ní ká máa ṣe máa ka tó ní á máa ṣe máa ka in ta gbélé ẹ lọ́rùn yìí tó ó tó tí ó jẹ́rìí lé ọ lórí lónìí pé in tó ṣe ni ó yá máa wí ẹjọ́ torí tọlọ́hun ẹjá lọ wo àwọn nǹkan tá a ti sọ sẹ́yìn o àwọn èyí tá a bá rí parẹ́ mẹ́ka tètè parẹ́ ká pe àwọn ọmọ tẹ́lómi tán bá gbé nǹkan tẹ́lómi sọ jáde ní bóyá ìgbà tó ń rọ́ọ̀zù bóyá ìgbà tóun náà ń sapá pé kó lè dá tóun náà ń sapá pé kó bọ́ sí àbí kán mọ̀ òun àbí kóun lè hàn bóyá òun ló fa gbogbo ohun tá a ti sọ èyí tó bá ṣe sọ ń bẹ̀ kó tó di pé àwọn èèyàn máa gbé jáde fresh bí ipa ṣẹ̀ṣẹ̀ sọ ni gbogbo ohun téèyàn bá dẹ̀ ṣe ìtàn kò ní gbàgbé o kò ní gbàgbé àtàríkù yu'idu nafsa ó máa repeat àgbéwá bí fresh téèyàn ti sọ sí pé àgbéwá bí fresh bí pé kò ṣẹ̀ṣẹ̀ sọ ni gbogbo àwọn fatuwa tẹ́lómi ti mú wá ìdájọ́ tó ti dá tí ò yàní mush ma'qul ghayru ma'qul tí ò mú la ká ìdání tó yẹ pé tó bá gbé jáde lónìí ìwọ wò pé ní tó ti sọ sẹ́yìn ní 10 years ago wọ́n wà fẹ́ dúró pé mi ì ṣẹ̀ṣẹ̀ sọ láti 10 years mo ti sọ sórí ẹ̀dẹ̀ àrùngbà náà ni. So ẹjẹ́ lọ wá o ẹjẹ́ lọ wá àwọn kìíní yẹn ká ṣiṣẹ́ lé lórí mò ń bẹ̀ wá torí tọlọ́hun ẹni pé mi ò yọra mi kú ń bẹ̀ ẹjẹ́ lọ máa tú ìtàmọ̀ pé tán bá gbélé jáde páwa la sọ ilé yìí àwa tá a sọ gan nínú wa gan máa rò pé àdá mọ̀ pé kìíní yẹn dẹ̀ ti lọ o ẹjẹ́ lọ wá o ẹjẹ́ lọ wá kó tó di pé wọ́n máa gbé àwọn nǹkan yẹn jáde táwọn àwọn ọmọ tá à ń kọ́ ń kéwú sí táwọn náà tí tójú wọn ti là tán ti ní ẹ̀kọ́ tán ti mọ òtún òye kéwú ti yé wọn tí wọ́n máa wò pé akílódé 2000 náà wá sọ báyìí akílódé tí èèwọ̀n náà wá sọ báyìí kílódé àfáà náà wá sọ báyìí ẹ dákun torí tọlọ́hun ẹ já ṣàtúnṣe lé lórí o ẹ já ṣàtúnṣe mo bẹ̀ wá torí tọlọ́hun mo fọlọ́hun ọba bẹ̀ wá ẹ já lọ wá gbogbo àwọn kinní yẹn jáde o Facebook tá ń lò mídíà yìí á kàn gbé mi wá gbáram àìpẹ́ yìí ló lọ gbé pictures tí mo ti ń upload wá láti 2011
láti 2011 gbogbo ohun tí mò ń gbé sórí profile mi ní photos ó ṣe gbé wá ní ẹnìkan ló share ní mo rí láti 2011 ṣé mo ti ń ṣe program ṣé mo ti ń ṣe kíní online program yìí nígbà náà ó wá gbé wá fún mi tó bá yẹ pé ẹni tó share tèmi fi rí tó bá yẹ pé ńgbà náà tí mo pé ta ló mọ̀ mí tí mo ń gbégbé kúgbé síbẹ̀ á máa hàn ojú mi á máa já ńgbà tó gbé jáde the worst part ni pé kò gbé wá sọ́dọ̀ tèmi tí mo ní ẹni yẹn ló share ni mo fi rí. tọ́ ọ̀rọ̀ yẹn ò ní jù báyìí lọ Ọlọ́run kó san yín lẹ́san kó san èmi náà lẹ́san dáadáa o. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.